ọ̀rọ̀ ti bẹ́yìn yọ ò bí àwọn mẹ́ta ni wọ́n kà sọ́rùn àǹtí rámọ́tà wípé àǹtí rámọ́tà ń fẹ́ o. Kí ló ń ṣẹlẹ̀ ní ìgbésí ayé àǹtí rámọ́tà báyìí? Ẹ ṣáà ti kúkú mọ̀ wípé ìròyìn ti ń lọ lókè sódò wípé ìyá àǹtí rámọ́tà ó ti ní oyún o, ṣùgbọ́n o tí ẹ bá farabalẹ̀ tí ẹ ń bá wa ká lọ, a ó máa sọ bí gbogbo rẹ̀ ṣe jẹ́ fún yín, bí ọ̀bẹ ṣe bẹ́ṣu, bí gbogbo rẹ̀ bí ó ṣe ṣẹlẹ̀, a ó máa fi gbogbo rẹ̀ tó yín létí lénìí. Ìròyìn nípa àǹtí rámọ́tà ọ̀hún la mú wá fún yín lénìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní dì láṣẹ Ìdùmarè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Lónìí ẹ ṣáà ti mọ̀ wípé àwọn ìròyìn tó ń lọ nípa àǹtí rámọ́tà ọ̀hún là ń fi tó yín létí láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn, bí wọ́n ṣe sọ wípé àǹtí rámọ́tà ó ti ní oyún o, ṣùgbọ́n wọn kò fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àǹtí yìí ó ti lóyún. Òun gangan náà kò dẹ̀ tí ì sọ̀rọ̀. Ẹ ṣáà ti mọ̀ wípé àǹtí yìí ó ti lọ rán ẹrù ọmọ kalẹ̀, ṣùgbọ́n a kò tí ì mọ ẹni tí ó ní oyún o. Bí àwọn mẹ́ta ó ní wọ́n ti ń kà sí ọrùn àǹtí rámọ́tà báyìí wípé àǹtí rámọ́tà ń fẹ́. Ẹ ṣáà mọ ìjọba Láńdé tí òun pẹ̀lú àǹtí rámọ́tà tí wọ́n jọ ṣe ìgbéyàwó alárinrin. Ẹ ṣáà mọ arákùnrin náà, wọ́n ka orúkọ rẹ̀ sí ara àwọn tí àǹtí rámọ́tà ń fẹ́ o. Arákùnrin kan náà tí ẹ ti rí àwòrán rẹ̀ kọjá náà, òun náà wà lára àwọn tí wọ́n ń kà o. Pẹ̀lú arákùnrin kan náà again, wọ́n tún kà òun náà pé àǹtí rámọ́tà ń fẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. ṣùgbọ́n ta ló lóyún àǹtí rámọ́tà? Òun ni ìbéèrè tí ó yẹ kí a máa béèrè báyìí. àǹtí rámọ́tà ò tí ì sọ̀rọ̀. àǹtí rámọ́tà ò tí ì sọ̀rọ̀ wípé òun lóyún tàbí òun ò lóyún o. ṣùgbọ́n gbogbo ẹ̀yin olólùfẹ́ fíìmù Yorùbá àti ẹ̀yin olólùfẹ́ àǹtí rámọ́tà, ẹ ṣáà gbìyànjú láti máa fi àdúrà ránṣẹ́ sí àǹtí yìí wípé kó rù láyọ̀ kó sì sọ̀ láyọ̀. Lónìí ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé nípa àǹtí rámọ́tà. Bí ó bá ṣe ń jẹ́, a ó tún máa fi tó yín létí. Ẹ subscribe sí YouTube channel yìí kí ẹ lè máa rí púpọ̀ lára àwọn ìròyìn àwọn Nollywood actors àti actresses wọ̀nyí. Lónìí a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ rè ó tún dọjọ́ mi ọjọ́ rè ó dìgbà.